kú dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò mí tó sì tún ń gbọ́ mi jákèjádò àgbáyé. Orúkọ tèmi ni Monilola ọmọ Bello. Èmi lògògó ọmọ kúlódò ọmọ mùkọ̀mùkọ̀ ìgbórí ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Èmi lọmọ bẹ́ẹ̀dì yẹn bá kó ata là ń lọ sí. Gbajumo ètò ní Gbajumo. Lórí ètò Gbajumo yìí náà ni a ti máa pàdé gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí a nífẹ̀ẹ́ láti máa rí. Kí wọ́n ní àwọn ohun tá à ń sọ, tá à ń ṣe lórí ètò Gbajumo. Ẹ̀yin ṣe má sì jẹ́ kí n ṣe aṣọ kúrò lójú eégún tèmi lónìí. A ní kí ẹ darapọ̀ mọ́ èmi ọmọ yín Monilola ọmọ Bello ní gbogbo ọjọ́ àbámẹ́ta ìyẹn ọjọ́ Saturday ní dédé agogo 8 láàárọ̀ 8 a.m. Bákan náà ni a ó tún máa ṣe àfihàn ẹ̀ ní gbogbo ọjọ́rú ní dédé agogo 2 lọ́sàn-án ìyẹn Wednesday 2 p.m. Gbajumo ètò ní Gbajumo. Tiwa'n'Tiwa tàkísà ń ta tán.